oruko yin ma asisi won le soro soke dada asisi ti e n wo wa e gbianju lati 30 die ke le ba gbo won to le le itun lagbara asisi mu ti ya oruko obirin oyo re ti wa ni lati lu oyo e wo be yen ni o oko re ti pa o be se wo yen oko re ti pa o ni janu olohun abi ati teyan o fi le gbaye pada o ti se case orisirisi eleyi tun yato madam ki lo sele eh onda acid fi ni lori acid lo ko e da si lori o sẹtiri to fẹ sibo ni ah o ma fẹ lori o ya ki lo sele gan se na ni tenu yen na be ni won ni ki mu ni tele ni won fi gba tin wa won ni ko mu eh tele gba tin wa mu ini won a fi da si mi ni ori ni oko mi fi de lori bed go fi da le mi loju ki le se in se ga kan do won na la nbe ni o eh ki lo wa sele ti won fi ni ke mu acid in mo re se ti mo se won tori pe in de feri omo bi fun aburo won ni e su opa acid ni sa be ni baba ta lo so fi pa acid ni emi ni ya to ntoju ni chemist yen na lo so yi pe acid lele pe nkan to ti lo tele to tun wa pada bo n gba won da si bo lo se ri Oh, ko tutu mo lori bo le se feel bayi ori ti jera o mi je ko iko igan o ro mi ni go gbara ni se gi ni da ni papa ti ni ko wa emi oro pa acid ni na anyway emi oro pa acid ni mi oro pa acid ni but oko yin ko lati ba ti o ti dakni yen ti lori ni mo ti kuro ni odo re ti mo bi lo si oyun money ya nbi bayi lo wa money ya nbi bayi ni badu ni badu na ni lo wa ti sele ni sele omo yo leyin se omo bo loko yin no omo money ya ni oko omi gangan ni omo yo eh ki lo ko oko yin akimu kini omo ko ni akimu sumaku akimu sumaku o suma iku awon ba bi yin ko o yun yin abi o ma yun yin gan acid ma yun yan looto bo boya e no ra ko wa boya ko se concentrated work boya weak one ni o le jo mi battery to ma je o ti o ma yun yin gan awon family yin ko awon family yin to wa leko se o ti gbo e ma e ta se bo pada hospital bo le nlo se e ti ni e ti bimo tele ke to lo fe ma yan bi first husband ni na ni omo me lo le ti ma o se ti wa bimo fo ko yin yen ẹ wo ẹjẹ kọbìnrin lọ sí tù ọ. ẹ pẹ̀lẹ́ máa dàn.